Ẹni dúró síbẹ̀, àlàáfíà, bọ́láfíà, agbẹ́jà gbogbo nǹkan mèremère fún Pasuma Àjíbọ́lá. Ó ti ṣáàdúrà fún láàrín àdàbí ní ìmọ̀lẹ̀ bàbá Àjíbọ́lá. Ẹ̀yin tó máa ṣe, èyí ẹ̀jẹ̀ ká jọ ìyẹn, tó ń lò ó. Ẹ̀jẹ̀ máa sì, ẹ̀jẹ̀ ká jọ ìyẹn, ìgbà mo sílé lẹ́bí àwọn èèyàn bí ni wọ́n yìí ní ìgbà tí ń sílé Ìbàdàn wọ́n bí ni wọ́n yìí ní ìgbà tí ń sílé tí máa gbẹ́dọ̀ àwọn dákéèké fọ́ọ̀mù wọ́n bí ni wọ́n yìí ní adébíyẹ sí mo gbọ́dọ̀ fún ọmọ ṣe. Ṣé o ti máa tó máa jí mọ́ ọ̀rọ̀? Pàtó sí lójú èrè ìjọba. Àwọn ìfẹ́ lórí ẹ̀, gbogbo lórí bẹ́ẹ̀ bí pàṣẹ. Ó ti mọ sẹ́yìn ìmákẹ́tọ̀ o. Òṣùpá ṣàìdé ọba. Àpé ojú ṣàìdé òṣùpá ṣàìdé lọ́kọ̀. Oníṣẹ́ owó yìí tó bá òṣù. Gbogbo tí wọ́n rí ẹ̀ pàdé ní pé.